Babe, kí ló ṣẹlẹ̀? Hello, baby. Hello, babes. I love you so much. I love you too. What's in the girlfriend? Okay, so you only right to get angry, abi? Ọmọ yìí máa pa mí ni. Kò lè pa ẹ́ nì. Òun pọ́n wèrè. Èyàn ó yá wèrè ó pé ní bipolar. I'm tired. I'm fed up. I can't do this anymore. You are done. Right. Mo fi Ọlọ́run búra. O lè fọwọ́. Ẹ̀gbọ́n ẹ̀ wo èmi máa fẹ́ o. Okay, o jẹ́ ẹ̀sán pé o fẹ́ wèrè. So lójú ẹbí ti yá wèrè, abi? More music. Ṣé pé fún ẹni? Ìyàwó wa. Ẹ stop ẹ má ṣorí burúkú náà. O wá mọ̀ọ́mọ̀ o gé sẹ́ẹ̀tì ìdí ẹ̀, o nà ìdí, o gbèdì wá síbi tí ọkọ mi wà. Ọkọ mi wá ń wò directly. Ayé ló fẹ́ bàjẹ́. Ìjọba ń lo kírìmù rárá sí i. Violence is not always the way. Violence is not always the way. Calm down. Calm down! Ṣé o pé mo sọ fún ẹ pọ́nrọ̀ ọmọ yẹn ṣojú lásán? Mo ti sọ fún ẹ rí pé mèrè pọ́nbélé lọmọ yìí. Bí mo ṣe ń wò mo wò pé tòótọ́ ni. Kí ló sọ? Kí ni? Ó kiri. Ah!